Ilé ẹjọ́ ti fòǹtẹ̀ lu Baruwa gẹ́gẹ́ bí ààrẹ tuntun fún àjọ NURTW tí ó jásí wípé Agbede ó fi ìdí rẹmi. Òkè ọlá tí ó fẹ́ dé ogun ọlá dé ẹ̀dẹ́ ìgbẹ́ kíákíá. Ilé ẹjọ́ kan ní ìlú Àbújá ní ọjọ́ ajé tí fòǹtẹ̀lú Tajudeen Baruwa gẹ́gẹ́ bí ààrẹ fún ẹgbẹ́ National Union of Road Transport Workers ìyẹn NURTW. Lójú ẹsẹ̀ ńbẹ̀ náà ni wọ́n gbaṣẹ́ lọ́wọ́ ìgbìmọ̀ caretaker committee eléyìí tí Tajudeen Agbede tó jẹ́ olùdarí rẹ̀. Nínú ìdájọ́ rẹ̀ lórí lásìgbò tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ àwọn onímọ́tò, òun náà ni adájọ́ àgbà OO Oyewumi ti fìdí rẹ̀ múlẹ̀ wípé èsì ìbò tí wọ́n dì kọjá ní zonal council mẹ́fẹ̀fà ní oṣù karùn-ún ọdún tó kọjá lọ tí Baruwa sì jáwé olúborí oyanrantí. Adájọ́ àgbà Oyewumi ṣe ìkìlọ̀ fún ààrẹ àjọ yìí tẹ́lẹ̀ rí ìyẹn Najim Yasin tó sì tún jẹ́ alága ìgbìmọ̀ onígbọ̀wọ́ àjọ yìí wípé kó ṣọ́ra láti má dabarú gbogbo ètò àjọ náà lọ́lọ́kan òjọ̀kan lẹ́yìn ojúṣe rẹ̀ tí yóò máa ṣe gẹ́gẹ́ bí alága ìgbìmọ̀ ẹgbẹ́ náà. Ilé ẹjọ́ fòǹtẹ̀ lu Quadrennial National Delegate Conference eléyìí tí wọ́n ṣe ní ọjọ́ 23 oṣù kẹjọ ọdún 2023 ní láfíà ní ìlú Nasarawa lọ́hùn-ún níbi tí wọ́n ti ṣe ayẹyẹ ìfinijòyè fún ààrẹ tuntun. Bákan náà ni adájọ́ Oyewumi fagilé National Delegate Conference eléyìí tí wọ́n ṣe ní ọjọ́ 25 oṣù kẹwàá ọdún 2023 níbi tí ààrẹ Isa Ọrẹ àti àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ jáwé olúborí. Gẹ́gẹ́ bí adájọ́ ṣe sọ, kò sí ẹ̀rí tó dájú nípa ọ̀rọ̀ náà. Aláìní Mọ́sílẹ̀ òní ni wọ́n ti ń wá ẹgbẹ́ kí wọ́n máa bọ̀ wá. Ó ti sọ lẹ́ẹ̀kan wípé oore tọ́lọ́run ṣe fún Muslim ọlọ́wọ́ ni yóò máa jẹ́. Àkàdá ọmọ ni, àpèsè ọmọ ni. Ohun táyé fi rí ìyàn tí wọ́n fi ń pẹ́tọ́ ayé ò ní pẹ́tọ́ sí i. Aláìní Mọ́sílẹ̀ òní. Akínsàyà olú ọmọ Aláàjì Ẹ́dísọ́rù bàbá Ọlọ́run jẹ́ kó bàjẹ́ fún yín. Ẹ ti ń ṣe lánàá kó tó fè mí. Ká ṣe ẹ̀kọ́ bá ẹni tí ó rò kó lè jẹ́ èèyàn kẹ́ ẹ sọ dé ìṣẹ́ tí ó yẹ. Ẹni tó ti rò kó wò lè jẹ́ ìkọ̀ọ̀kan kó wá fún olú ọmọ kó wá dẹ̀yàn ìṣẹ́ tí ènìyàn ọba tó gbé yín sókè kò ní bàjẹ́. Màámi wọ́n ti fún wa ní 10 million ni wọ́n fún wa. Bàbá wa His Royal Majesty Ọba Oníbà of Ibà àwọn náà ti dé bí wọ́n dẹ̀ fún wa ní òkè yìí wọ́n ní ìṣá àlá àwọn àtẹ̀kẹ̀ họ wọ́n dẹ̀ ti fún wa ní 20 million. So bákan náà Aláàjì bàbá wa Aláka àwọn náà fún wa ní 10 million. Wọ́n ní bọ́ ọmọ bá ju bàbá lọ owó tí ń gbé nígbà tó mú ẹni sí ò bá tì síbẹ̀ kò tí ì ṣe kí ni láti ìpè ifá ọ̀sẹ̀ ẹni sì ò dájú ẹ̀ ok ifá ọ̀sẹ̀ ni ok. Ẹni tó bá máa kú láàrin àwọ̀ ọmọ fìdí. Ẹni tó kéré rẹ̀ ọ̀tọ̀ ní kí ọkùnrin ẹ̀ẹ́dẹ́jọ. Ọ̀tọ̀ ní kí ẹni tó tó lórí yẹ kí ọ̀wọ̀ máa wá yọ lẹ́yọ kọ̀ọ̀kan kó rẹ̀ ọlọ́run ní ṣe ti wọ́n. Gbogbo wa náà mọ̀ ọ́ tí mo sọ sí i. Ẹ̀ẹ̀dẹ̀mọ̀ wípé tí ọba fún ọ̀ di owó tí bá kọ
on Monday, go back to 1,000 in Nigeria. Feel back with bank. Let's go.
Oh,